àsìkò yìí ẹ̀yin èèyàn wa nílé lóko lẹ́yìn odi níbikíbi tí ẹ ti ń wò wá. Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, ètò àṣà ọ̀rọ̀. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ olùdarí ètò àwọn ọlọ́mọ olówó òdùrú ọmọ ajífẹ́pẹ́ṣeré Dr. Prince Ọlámilékan Olówù. Orúkọ tèmi ò sì yí padà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀. Omidan Olawunmi láti ilé-iṣẹ́ Iwure Palace. Lónìí, a ó máa sọ̀rọ̀ lórí àkòrí kan tí awuyewuye ń lọ lórí ẹ̀ jákèjádò ayé. Àkòrí náà sì ni orúkọ. Kí ni à ń pè ní orúkọ? Kí ni àwọn ohun tí ó rọ̀ mọ́ orúkọ tí à ń sọmọ ní ilẹ̀ Yorùbá? Kí ni ìtumọ̀ àwọn orúkọ wọ̀nyí? Kí ni àwọn ìdí tí a fi ń sọmọ ní àwọn orúkọ wọ̀nyí ní ilẹ̀ Yorùbá? Gbogbo àwọn ìbéèrè yìí la ó máa gbé wò lọ́kan òjọ̀kan lónìí lórí ètò. Ẹ wá nǹkan fìdílé, ẹ máa bá wa ká lọ. Lónìí, mo fẹ́ kí a ronú lórí ohun kan tí gbogbo wa ní ṣùgbọ́n tí a ò mọ iyì rẹ̀. Kí ni à ń pè ní orúkọ? Ṣé orúkọ jẹ́ ohun tí a kàn ń pè ènìyàn ni? Tàbí ó jinlẹ̀ jù bẹ́ẹ̀ lọ? Nígbà tí Yorùbá bá fún ọmọ ní orúkọ, ó lè jẹ́ pé wọ́n ń sọ àwọn ìrírí tí wọ́n ti là kọjá. Ó lè jẹ́ ohun tó ń bẹ̀rẹ̀ sí wọn lọ́wọ́lọ́wọ́. Ó sì lè jẹ́ ohun tí wọ́n ń retí bí ọmọ náà yóò dì lẹ́yìn wá ọ̀la. Nítorí náà, bí a bá fẹ́ lóye Yorùbá, a gbọ́dọ̀ kọ́kọ́ mọ ìtumọ̀ àwọn orúkọ wọn ná. Orúkọ ni ọ̀rọ̀ tí a fi ń dá ènìyàn, ibi tàbí ohun kan mọ̀. Ṣùgbọ́n ní ojú Yorùbá, ìtumọ̀ orúkọ ó jinlẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Orúkọ lè jẹ́ ìdánimọ̀, ìtàn, ìrántí, ìwúre, ìrètí, ìṣẹ̀lẹ̀, ìgbàgbọ́ tàbí ohun tí àwọn ìdílé fi ń kọ́ ọmọ nípa ibi tó ti wá. Tí mo bá béèrè pé kí ni orúkọ yín, ṣé ẹ̀yin kàn máa sọ orúkọ yín nìkan ni? Àbí ẹ lè sọ àwọn ìtàn tí ó rọ̀ mọ́ orúkọ yín? Ǹjẹ́ ẹ̀yin mọ̀ pé ní ilẹ̀ Yorùbá, a ní oríṣiríṣi orúkọ tí ọ̀kọ̀ọ̀kan sì ní ìtumọ̀ tàbí ìdí tí a fi ń sọ ọmọ ní orúkọ bẹ́ẹ̀ ní ilẹ̀ Yorùbá. Fún àpẹẹrẹ, orúkọ àmútọ̀runwá. Orúkọ àmútọ̀runwá kì í ṣe orúkọ tí a kàn máa ń sọ nítorí pé ó dùn létí. Ó ní ìtàn tó rọ̀ mọ́ ibi tí ọmọ wà nígbà tí a bí, ipò tí ọmọ wà nígbà tí a bí. Àwọn orúkọ bíi Táíwò, Kẹ́hìndé, Ìdòwú, Ìgè, Àìná, Òjó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tá a bá ní ká sọ̀rọ̀ nípa Táíwò àti Kẹ́hìndé, mo lérò pé tí a bá ti gbọ́ Táíwò àti Kẹ́hìndé ní ilẹ̀ Yorùbá, gbogbo wa láti mọ̀ pé ìbejì ni ọmọ tá à ń pè ní Táíwò àti Kẹ́hìndé. Táíwò ni ọmọ kó tó kọ́kọ́ wáyé láàrin ìbejì. Kẹ́hìndé sì ni èyí tó tẹ̀lé tí Yorùbá máa ń pè pé ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n. Ìdòwú, èṣù lẹ́yìn ìbejì. Ìdòwú ni ọmọ tí a bí lẹ́yìn tí a bí àwọn ìbejì. Ìgè ni ọmọ tí a bí tó mú ẹsẹ̀ wá sáyé. Yorùbá tiẹ̀ máa ń sọ pé ẹni bẹ̀gẹ̀ àdùbí ń ṣẹ́, ara ẹ̀ ló bẹ̀. Àìná, Òjó ni ọmọkùnrin tàbí obìnrin tí a bí tó gbé ibi kọ́rùn wá sílé ayé. Ó lè jẹ́ ọkùnrin, ó sì lè jẹ́ obìnrin. Irúfẹ́ ọmọ bẹ́ẹ̀ tó bá jẹ́ obìnrin, àwọn ni wọ́n ń pè ní Àìná ní ilẹ̀ Yorùbá. Tí ó bá jẹ́ ọkùnrin, àwọn ni wọ́n ń pè ní Òjó ní ilẹ̀ Yorùbá. Ká wá bọ́ síbi àpẹẹrẹ mìíràn, a ní orúkọ àbísọ. Àwọn orúkọ wọ̀nyí kì í ṣe orúkọ tí a kàn ń sọ bákan náà. Ó ní ìdí tàbí ìṣẹ̀lẹ̀ tí ó rọ̀ mọ́ àwọn orúkọ tí a ń pè ní orúkọ àbísọ ní ilẹ̀ Yorùbá. Àwọn orúkọ bíi Abísọ́lá, Abímbọ́lá, Ọlámilékan, Ọláwùmí, Ọlápọ̀sí, Ọláńṣílẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí a bá ní ká sọ̀rọ̀ lórí Ọláńṣílẹ̀, Ọláńṣílẹ̀ ni ọmọ tí a bí yálà nígbà tí àwọn òbí wà nínú oyún ẹ̀ àbí ìgbà tí wọ́n bí i tán wọ́n kó lọ sí inú ilé tuntun tí wọ́n kọ́. Irúfẹ́ ọmọ bẹ́ẹ̀ là ń sọ ní Ọláńṣílẹ̀ ní ilẹ̀ Yorùbá. Ọlámilékan tàbí Ọlámipọ̀sí ni ọmọ tó jẹ́ pé yálà àwọn òbí ẹ̀ tiẹ̀ ti bímọ tẹ́lẹ̀ tí wọ́n wá ní ìrètí pé ẹ jẹ́ kí a fi òbí ẹyọ kan yìí sí.
tí a bá bí irúfẹ́ ọmọ bẹ́ẹ̀ a lè sọ ní Ọlámilékan tàbí Ọlámipọ̀sí tàbá bọ́ sí orí Ọláwùmí. Láì tí ì sọ ìtumọ̀ orúkọ yìí tí a bá ti gbọ́ kò sẹ́ni tó wà láyé tọ́lá òwù. Ọláwùmí ó túbọ̀ sí pé ọlá wu èmi náà. Ọláńṣílé ni ọmọ tí a bí tó jẹ́ pé yálà nígbà tí ìyá ẹ̀ wà nínú oyún ẹ̀ àbí nígbà tí wọ́n bí i tán tí wọ́n kó lọ sí inú ilé tuntun tí àwọn òbí ẹ̀ ti ṣẹ̀ṣẹ̀ kọ́. Irúfẹ́ ọmọ ni a máa ń sọ ní Ọláńṣílé. Àpẹẹrẹ orúkọ mìíràn tó tún wà tí à ń sọ ọmọ ní ilẹ̀ Yorùbá ni àwọn orúkọ tó ní í ṣe pẹ̀lú ìrántí. Àwọn orúkọ wọ̀nyí ó ní í ṣe pẹ̀lú ìtàn ìdílé tí kò sì sí ẹnìkan tó lè mọ ìtumọ̀ rẹ̀ tí kò bá ṣe pé a ṣàlàyé àwọn ohun tí ó rọ̀ mọ́ orúkọ wọ̀nyí fún wọn. Irúfẹ́ orúkọ báyìí la fi lè ṣèrántí àwọn olólùfẹ́ wa tó ti lọ. Àwọn orúkọ bíi Babátúndé, Babájídé, Ìyábọ̀dé, Yéjídé, Yétúndé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Babátúndé tàbí Babájídé ní ọmọkùnrin tí a sọ lórúkọ láti máa fi ṣèrántí yálà bàbá ni tàbí bàbá ńlá tí ó ti kọjá lọ. Yétúndé, Yéjídé, Ìyábọ̀dé ní ọmọ obìnrin tí a fún ní orúkọ láti máa ṣèrántí yálà ìyá ni tàbí ìyá tó ti kọjá lọ láti lè máa fi irúfẹ́ ọmọ bẹ́ẹ̀ ṣe ìrántí wọn. A tún wá ní àwọn orúkọ mìíràn tí à ń sọmọ ní ilẹ̀ Yorùbá tó jẹ́ pé òun ni à ń pè ní orúkọ àwọn ọmọ aládé. Tí a bá ti gbọ́ orúkọ àwọn ọmọ aládé ní ilẹ̀ Yorùbá, mi ò ní fẹ́ ká gbàgbé pé ìran Yorùbá ìran ọmọ aládé ni wá o. Ìran ọmọ aládé ni wá ní ilẹ̀ Yorùbá. Àwọn orúkọ bíi Adédàpọ̀, Adédìméjì, Adétọ́pẹ́, Adébọ̀wálé, Adémídùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí a bá ti gbọ́ irúfẹ́ àwọn orúkọ wọ̀nyí, a ti mọ̀ pé nírú ìran tàbí ìdílé tí irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ti wá, ọmọ aládé ni wọ́n. Àpẹẹrẹ orúkọ mìíràn tí à ń sọ ọmọ ní ilẹ̀ Yorùbá ni orúkọ tó rọ̀ mọ́ ìgbàgbọ́ ìdílé. Irúfẹ́ àwọn orúkọ báyìí ni ó máa ń tọ́ka sí ohun tí wọ́n gbàgbọ́ ní ìdílé tàbí ohun tí wọ́n ń sìn nírúfẹ́ agboolé tí a ti bí ọmọ. Àwọn orúkọ bíi Ṣàngóbìyí, Ifápọ́nlé, Ọ̀ṣúnfúnkẹ́, Ayọ̀pẹ́jú, Ọ̀jẹ́tọ́lá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí a bá ti gbọ́ Ṣàngóbìyí, a ti mọ̀ pé nírúfẹ́ agboolé bẹ́ẹ̀ Ṣàngó Olúkòso-Ọkọya ni wọ́n ń bọ níbẹ̀. Tí a bá ti gbọ́ Ifápọ́nlé, a ti mọ̀ pé Ifá ni wọ́n ń bọ nírú agboolé bẹ́ẹ̀. Tí a bá ti gbọ́ Ọ̀ṣúnfúnkẹ́, a ti mọ̀ pé Ọ̀ṣunṣẹ̀ǹgẹ̀ṣẹ́, Olóòyà Ayùn, Awẹ́dẹ Kóòtó Rẹmọ ni wọ́n ń bẹ nínú agboolé bẹ́ẹ̀. Tí a bá ti wá gbọ́ Àyànpéjú, a ti mọ̀ pé nírúfẹ́ ilé tọ́mọ bẹ́ẹ̀ ti wá aláyọ̀ ni wọ́n, a sì tún lè pè wọ́n ní onílù. Tí a bá ti wá gbọ́ Ọ̀jẹ́tọ́lá, a lè sọ pé irú ọmọ bẹ́ẹ̀ ìdílé wọn egúngún ni wọ́n ń bọ lágboolé wọn. Àwọn orúkọ mìíràn tí a tún sọ ọmọ ní ilẹ̀ Yorùbá ni orúkọ àbíkú. Irúfẹ́ orúkọ báyìí ni wọ́n máa ń sọ àwọn ọmọ tí a bí tó kú tó tún padà wá. Irú àwọn ọmọ bẹ́ẹ̀ tilẹ̀ kú kí wọ́n padà wá, ó lè jẹ́ ẹ̀kan, ó lè jẹ́ ẹ̀mejì, ó sì lè jù bẹ́ẹ̀ lọ. Yorùbá tún wá ní àṣà kan tí wọ́n máa ń ṣe fún irúfẹ́ àwọn ọmọ bẹ́ẹ̀. Irúfẹ́ àwọn ọmọ báyìí wọ́n máa ń fi àmì ìdánimọ̀ sí wọn ní ara tó fi jẹ́ pé tí wọ́n bá padà wá, wọ́n ó ti mọ̀ pé ọmọ tó kú níjọ́sí òun ló padà wá. Àwọn orúkọ bíi Kòsọ́kọ́, Dúrósinmí, Má lọ mọ́, Kò kú mọ́, Ajá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Yorùbá bọ̀ wọ́n ní orúkọ ọmọ ní ìjánu ọmọ. Yorùbá tún bọ̀ wọ́n ní orúkọ ọmọ a máa ro ọmọ. Ìjẹ́ lóòótọ́ ni àwọn ọ̀rọ̀ wọ̀nyí? Lóòótọ́ ni, ṣùgbọ́n
Ọ̀pọ̀ ohun ló rọ̀ mọ́ orúkọ tí à ń fún ọmọ. Ní ayé òde òní, àṣà ọ̀làjú kó ipa púpọ̀ nípa ìdí tí kò jẹ́ kí orúkọ kó ru ọmọ mọ́ ní ilẹ̀ Yorùbá. Àwọn òbí mìíràn kò tiẹ̀ mọ ìtumọ̀ tàbí ṣe ìwádìí àwọn orúkọ tí wọ́n ń fún ọmọ. Àwọn òbí mìíràn sì rèé tí wọ́n lọ pé wọn ní orúkọ gidi tán tí ọmọ bá dẹ́ta láàrin àwọn ẹlẹgbẹ́. Aláwọn ò lè jẹ́ orúkọ tí wọ́n ṣòro láti lé mọ́. Orúkọ táyé fẹ́ lòun fẹ́ máa jẹ́. Nígbà mìíràn àwọn orúkọ yìí kò sì jẹ́ orúkọ tó ní ìtumọ̀ gidi. Ohun tó wá yanilẹ́nu jùlọ ni pé tí ọmọ yìí bá délé padà yálà ó lọ sí ilé ẹ̀kọ́ ni tàbí ó kúrò ní ìlú kan sí èkejì tó bá ní ìyá mi tàbí àwọn ọ̀rẹ́ ẹ̀ pè lórúkọ yìí tó bá ṣe tán àwọn òbí náà wọ́n máa fi orúkọ yìí pè láì mọ ìtumọ̀ àti ìdí tó lè mọ orúkọ tí wọ́n fún ọmọ wọn. Irú orúkọ bíi sexy mama, forífọ́gò, ọ̀skrọ́, ọmọ tá a bí níbi nírànwọ́ ló ń jẹ́ àrùn orúkọ wọ̀nyí. Àbí ṣó ṣeé ṣe kí irú ọmọ bẹ́ẹ̀ dàgbà kó wá lóun fẹ́ dá ilé iṣẹ́ lẹ̀ kó wá sọ ní forífọ́gò Nigeria Limited. Mo lérò pé a ò tí ì gbọ́rú ẹ̀ rí tí a ò sì lè gbọ́rú ẹ̀. Irú àwọn orúkọ wọ̀nyí bẹ́ẹ̀ kò ṣeé gbé níbi tí àwọn ènìyàn pàtàkì tàbí àwọn ènìyàn lọ́lá tí wọ́n bá jókòó sí. Ní àkókò yìí gan-an ni mo ní iṣẹ́ tó pọ̀ àti pé ẹ̀yin òbí wa ẹ ní iṣẹ́ ńlá láti ṣe ní agbọn yìí kí orúkọ kí ó lè rọ àwọn ọmọ wa. Ní ìparí, orúkọ Yorùbá kì í ṣe orúkọ lásán o. Ó lè jẹ́ ìtàn tí a fi sínú ọmọ. Ó lè jẹ́ ìwúre tí a fi sẹ́nu àwùjọ. Ó lè jẹ́ ìrántí àwọn ẹni wa tó ti kọjá. Ó lè jẹ́ àfihàn ìṣẹ̀lẹ̀ kan. Ó lè jẹ́ àfihàn ìgbàgbọ́. Ó sì lè jẹ́ ohun tí à ń sọ fún ọmọ pé èyí ni ibi tí o ti wá. Èyí ni ìtàn tí ó rọ̀ mọ́ ìbí rẹ. Èyí sì ni ohun tí wọ́n ní ìrètí pé ọmọ náà yóò dì bó bá dọ̀la. Mo lérò wípé a ti rí ẹ̀kọ́ kan tàbí òmíràn kọ́ nínú ètò wa fún tòní. Ètò àṣà ọ̀rọ̀. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ olùdarí ètò Dr. Prince Ọlámilékan Olówu. Orúkọ tèmi ò sì yípadà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wọ̀n. Èmi lọmọ wọn nísẹ̀yìn orò. Orò ọmọ ẹbẹ dímọkọ. Ìlú Ẹ̀yẹ kìkì yìí. Omidan Olawunmi láti iléeṣẹ́ Iwure Palace. Àwa la ó máa bá, ẹ̀yin la ó máa rí. Ó di ìgbà kan náà. Ẹ ṣé.